ọlọ́run ò ní nífẹ̀ẹ́ ẹnìkan ò ní nífẹ̀ẹ́ ọlọ́run káwọn èèyàn má nífẹ̀ẹ́ rẹ̀ ẹni tí ó bá bínú rẹ̀ ọ̀tá ọlọ́run ni ó yà jẹ́. ẹni tí ó bá bínú ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ ọ̀tá ọ̀hún dọ̀tá ọlọ́run. ẹni tí ó bá bínú ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ òun jọ́tọ̀ ọlọ́run ni. wa hubba man yuhibbuka wal amala alladhi yuballighuni hubbaka. gbogbo iṣẹ́ tí máa tara bẹ́ẹ̀ fi nífẹ̀ẹ́ wọ ọlọ́run jẹ́ kí n nífẹ̀ẹ́ irú iṣẹ́ bẹ́ẹ̀. pé iṣẹ́ tó ń ṣe tí ó máa mú un débi ìfẹ́ ọlọ́run tí ó mú un nífẹ̀ẹ́ ọlọ́run ìwọ ọlọ́run fún mi nírú iṣẹ́ bẹ́ẹ̀ ṣe. Allahumma ij'al hubbaka ahabba ilayya min nafsi. ọlọ́run fi ìfẹ́ rẹ sí mi lọ́kàn ju kí n fi nífẹ̀ẹ́ ara mi lọ. wa ahli. kí n nífẹ̀ẹ́ rẹ ju ara mi lọ, kí n nífẹ̀ẹ́ rẹ ju ìyàwó lọ, kí n nífẹ̀ẹ́ rẹ ju ọmọ mi lọ. wa minal ma'il barid. mo sì tọrọ títútù ojú. ẹ yà bá ṣe nífẹ̀ẹ́ ọlọ́run fún ní títútù ojú kò ní mọ̀ hàn. bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ọlọ́run fún ní títútù ojú kò ní máa wo hàn. ìfẹ́ ni wọ́n wá gbé sí pé tàbá ń sọ mahabbatullah pé ìfẹ́ ọlọ́run mímù háù báù táù mahabbanu. Allahu akbar. làfààní huruful mahabbati marmuzuha. yubashiruna bibulughil muna. famimul mamati waha'ul haya. وباول البلاء وهاء الهنا. فلا تطمئن بطيب اللقاء وطول البقاء بدون الفنا. حمينا الوصال بحد النصال فإن